o se mo dupe ah abi meni kan wo se mo to ba wo kini pa agbada la lo da eh afi aji lo nbo yi o lo nbo yi o kala mo lo bo mo eso abi Richard o toju bi ni Nigeria me wo yi last week o se mo dupe young billionaire la fi aji lo nba yi o kala mo lo bo mo eso te we ta gba oju ire iro ni won eh agbe pe won wa agbe pe won wa oni temi sare popo sare popo baja ba foju de ko asare oya baja ba foju de ko asare popo asare popo baja ba foju de ko awore leshi sare sare sa asare popo baja ba foju de ko sare popo Richard Ibobo o ma sare popo popo ah asare popo baja ba foju eh leshi ni won ma pe Eleshi awon aye awon elenu re so o kon je eleshi o jaye awon aye awon elenu re so eleshi o jaye mama bi sola Richard awon eleshi le kon mo ba rode rode atata eleshi toju mambo ọkọ wo si la bebi o ṣe ṣe ìtọ́jú kan tó wọn bí i má gbàgbé gúdírá bebi o ṣe ìtọ́jú bàǹgbò ṣe àwọn tí nàìjíríà ń bá rọdé àbí mo ti lọ fọ́n jù ògolú àmìyọ ó ń yọ lára rẹ̀ o ọmọ wọn lè kọ́ wa. Èkó ilé ó dáná tẹ wá wálé náà ẹyọ o yé ẹyọ o bẹ́ẹ̀ sì wọ́n délu wọn ẹnu wọn ní koro ẹnu wọn ní koro torí àbí ìrìjà àwòtẹ ẹlẹ́ṣi lẹ́kan mo bá rọ̀dí àtàtà ẹyọ o yé ẹyọ o. Ẹyọ bàbá ta wá tó fi góòlù ṣeré. Ẹyọ bàbá ta wá tó fi góòlù ṣeré. Àwọn onísanwó onibodè onílé. Aya ẹlẹ́ṣin ilẹ̀ dúpẹ́ owó owó lẹ̀ dúpẹ́. Richard aya ẹlẹ́ṣin máa mẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan o. Owó owó lẹ́nu gbé mama bí sọ́lá àwọn tó kún bọ̀ tí mo bá ròdí àtàtà ẹlẹ́ṣin olówó aya ẹ̀ṣọ́ gbọ́ jẹ́tàwó jẹ́tàwó àwọn àyàn ọdún sùn yé mo bá ròdí àtàtà jẹ́tàwó ẹlẹ́ṣin ni wọ́n máa pè ẹ́. Ẹyọ ọsẹ yé ẹyọ owó ẹlẹ́ṣin ọmọ ti kú ìjẹ̀bù nílé fata àwọn ẹlẹ́ṣin máa bìjẹ̀bù relé ọmọ alárẹ̀.
ma ba je bo lere omo alare ki le wi ma ba je bo rele omo je tawo ma ba je bo rele omo o ya ye si ma ba je bo rele omo alare ma ba je bo rele omo alare e le si le kan baba oni temi atata omo won ni si wo ro seun mo seun awo te le si le kan eh oya kẹ́lọ̀dé ọdún sanwó ẹlẹ́ṣin àtàtà yé ó san màmá ẹlẹ́ṣin o ẹlẹ́ṣin lè kan ó yá sọmọ bí ẹlẹ́ṣin lè kan ó yá sọmọ bí ó yá ẹlẹ́ṣin máa gbọ́ jésì ẹlẹ́ṣin àwọn ọ̀ta ìṣẹ́jú kan ló kù sẹ́ wọ́n máa tó tẹ́ ìṣẹ́jú kan ló kù wọ́n máa tó tẹ́ rẹ̀mí náwó ẹlẹ́ṣin o ayatulé ẹlẹ́ṣin súnmọ́ síbíṣíbíṣíbí ọkọ̀ ọ̀nà yé richard ó yàtọ̀ sáwọn gba tó ẹ̀yọ́ ó yàtọ̀ sáwọn fawọ́ rajà ó yàtọ̀ sáwọn gba tó ẹ̀yọ́ bóyá wọn máa gbọ́ láfíàjì ló wà lójú ago mi àwọn tí láfíàjì ẹ̀sùn mọ́ mi sí láfíàjì o ṣogbọ́ onídòdò onígúgúrú onídòdò onímọ́ ọkùnrin yé ìgbà tí ó ta wọ́n pé tọ́kálẹ̀ ẹ̀wà wo jà lẹ́kùn onídòdò onímọ́ímọ́í alákàrà onígúgú ẹlẹ́ṣin ìgbà tí ó ta wọ́n pé tọ́kálẹ̀ ẹ̀wà wo jà ní. àwìgò wíkò wọ ògbọ́ o wọ́n ná ògbọ́ o afọfọfọ wọn ná onígbà àwíwíwí wọn ná ògbọ́ o wọn ná ògbọ́ àfọ̀fọ̀fọ̀ wọn ná onígbà ohun tó ń ṣe wọn jàre àwọn ọmọdéṣọlá wọn tó padà sábídí aláwòrán ohun tó ń ṣe wọn jàre àwọn tó padà sábídí aláwòrán bẹ̀rìwá kẹjúbọ fún wa bẹ̀rìwá kẹjúbọ fún wa captain lè pè méjì sẹ assistant ó lè pè méjìlá ẹlẹ́ṣin ọba yìí pè méjìlá fi ìjòyè lè pè mẹ́jọ láàfin ẹlẹ́ṣin ọba ìpè méjìlá fi ìjòyè lè pè mẹ́fà dùn ó yá ọ̀làjúdé ti dé o ẹ̀sìn mi àgbájá ẹlẹ́ṣin ó tún dé ẹ̀sìn mi àgbájá ẹ̀sìn mi ẹlẹ́ṣin tún ti dé ẹ̀sìn mi àgbájá richard náà ní ẹ̀sìn mi ẹlẹ́ṣin ṣó ń bọ́ kọ́sìn mi àgbájá kọ́sìn mi richard ń bọ́ kí ló wí kọ́sìn mi ariwo bóyá ojó romi jo ojó romi jo bookie ìfẹ́ planà tó pawọ́ sẹ́ ojó ojó romi jo ojó rẹ̀mí náwó onínáwó onínáwó aya kún lẹ́mí ìjìnlẹ̀ tó kú ọyẹ́ mú ọba lòdì wọ́n ti wá tipẹ́ o wọn ò yára ẹ̀gbọ́n pé kó yín máa dùn mọ́ òwe wọ́n ti wá tipẹ́ o wọn ò yára ẹ̀gbọ́n pé kó yín máa dùn mọ́ òwe rẹ̀mí ò tọrọ lọ́wọ́ wọn ṣàṣàǹkẹlẹ́ tokúbọ̀ súnmọ́ bí awo ti rẹ̀mí ò tọrọ ẹ̀wù lọ́wọ́ àwọn òwò ṣàṣàǹkẹlẹ́.
asangele bi won lo eru aya mule oni wo be asangele bi won ni wo ogbon gami mama ya mo popo ah asangele bari onoja aya kule loko ya mo o asangele o da no babo mama bi so la lo mi te mi atata o jaye jaye ni mo ma fi e o da no o ti mu wo gbagbe gbogbo re o ti ba nu je ka mo aja do ki ti o ni o mama so ko se awon ka la si ko o fo bo awon to ku bo ye mo ba re ti awon re mi olola ba o ti mu wo gbagbe gbogbo rese ibanujẹ kankan o ya esodori asewere nise oluwa oba ti mokin to je asewere nise oluwa oba ti mokin to je nubi o ya pagbo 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 eba mi gbe damola suwobi. Sumabi, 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 kumbi, kumbi, sumabi, sumabi, sistami, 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 awo to kumbo. O ti mu wo gbagbe gbogbo rese ibanujẹ kankan. Ayo baby, ye mo ba rode. Olúti ọláyé mo bá ròde ẹ̀pọ̀n tó kún bọ̀ súnmọ́ mi síbí ayọ̀ súnmọ́ mi síbí. Ó ti mú wọ gbàgbé egógó rẹ̀ ó yá ìbànújẹ gbàgán dúkì ṣé wẹ́rẹ́ níṣẹ́ olúwa ọba tí wọ́n pè tó jẹ́ dáwọn lánàá dà ṣé wẹ́rẹ́ níṣẹ́ olúwa ọba tí wọ́n pè tó jẹ́ wọ́n nìkan lọ bá olúwa. Ọdà kéléwò ayọ̀ yìí sẹ́ ìwọ́n nìkan lọ bá tí a mọ̀ máa jọ máa lọ olúwa máa jọ máa lọ ayé wa máa jọ máa lọ olúwa máa jọ ayọ̀ súnmọ́ mi síbí tàbí èsì tá kò lè lọ lóye alágbára tá kò lè ṣẹ́gun ní ìjọba rẹ kò mọ́ wá yéye o máa jọ bàlá olúwa ayọ̀ oyá súnmọ́ mi síbí tolú láti virginia súnmọ́ mi síbí bẹ́ẹ̀ tolú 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 ọmọ wọn ni jẹ́bú. Mama
se were ni se oluwa ta ba ti won pe to je o se a se were ni se oluwa eh eh oba ti won pe to a la yo na da o ayo sumo mi si bi a la yo na da o o ya sumo mi si bi na mo la o ni temi atata o na mo la so wo mi o ayo sumo mi si to si ayo we bi to ni temi o ye na mo la o ya sumo mi si bi o se eyan to ku mo lola ro mi pataki awon to duro dede o se
ni so fun mere o ya na iwo loko mo ke to fun won la chocolate you Sunday.
atomo yi atata ukola o ni temi ukola mo baroke ukola ye mi mo ma be e ife nta na atomo yi atata gaye gaye mi mo ma be oya mago sunday. Sunday, Sunday, I'm a lamb, a lamb, a lamb, a lamb, a lamb, Sunday, lamb, a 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 oh, look for two, yeah, yeah, oh, that's a feeling. Elashin, I go, look for soup, too, yeah, yeah. Ah, oh, look for two, yeah, yeah, oh, that's a feeling. Oh, look for two, oh, that's a feeling. Oh, no, I love for me to come in, shallow. Akala ura bi olosho mi awurede bebi ti bare iwaju lopa e ma unresi bebi ti bare iwaju lopa e ma unresi ara waju oni dero eyin iwo na ma pada wada toro je ara waju oni dero eyin iwo na ma pada wada toro je elesi lo ba sha bi o sha bi mi jeje o ba sha bi o sha bi olamide I
mo ba ro de o je ta wo boya sumo bi sibi oju ni le rona enu ni le dake aya je ta wo o nba wo to gun bo se ko oni oju ni le rona enu ni le dake bori fo eni te yi gogo won lo fe ro atomo ni atobirin gogo won lo fe ro aya je ta wo yi jo fun mi asiko je ta wo yi jo fun mi asiko segi oko lelu lelu ama igi nu bo leri oni to ba de so ojo ko de se oni to ba ojo ko de ro ohun lati yalumi ni o yalumi da igi nu bo nsi pe o eleshi won de ni ko ma se lo go mi ja igi oko o leri o mi ni papa sinu e ma teru sa bu ke eje igi o yalumi ye ẹyin bọ̀dá kẹsùn mọ́ bí. Ọládìgbọ̀ a ó yá ẹyin bọ̀dá kẹsùn mọ́ bí. Oya fagbo mo kojo dada kojo dada kojo dada ola ti pupo yi lo njo yen o oro re o igbo ma gbo ori fo eni le yi se mo ni pata gogo won lo keran atokunrin atobirin gogo won lo keran o re ola di po jojo mi oro re o ola di po jojo mi oro re o ola di po e si le lo baba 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 wa boys ah aladipo aso e ma re funfun nene aso e ma re funfun nene aso e ma re funfun nene aladipo aso e ma re funfun oladipupo aso e ma re funfun nene aso e ma re funfun nene aso e ma re funfun nene nene aso e ma re oya e ma jo ja bole o ìdí owó ṣe kélé lọ́pẹ́ lọ ní alẹ́ rí yẹn o ọ̀làdì ipò jòjò mi ọ̀rọ̀ rẹ o ọ̀làdì ipò jòjò mi ọ̀rọ̀ rẹ o ọ̀làdì ipò bóyá máa bọ́ ọmọ ọlọ́mọ lọ́ọ̀dà. Oh,
ẹ̀yin bọ̀ dákẹ́ súnmọ́ bí. Rẹ̀mí Títúndé. Gbẹ̀gúsẹ̀ náà rẹ̀ ó máa bàjẹ́ ogun aya. Gbẹ̀gúsẹ̀ wọ́n máa pé wọn kò tí kàn wọ́n. Bàbá wọn bọ́ ẹ̀ bóyá ìjọ alẹ́ yìí kò lè kàn wọ́n. Gbẹ̀gà nílùú àsìkò ti ń tẹ́wọ̀n lára yá. Tí gbẹ̀gà tèmi ń náwó ṣì lọ́kùnlù tẹ́ ń bàtọ̀ ò máa kàn wọ́n owó tó bá yá. Gbẹ̀gà àníwọ̀n jó náà ní àtàjì. Torí Gbẹ̀ngà ọmọ àwọ̀ lè gbé oyé mu. À ń sọ bàbá kó káre ó ṣe. Torí ẹni ibi ìsọkúsọ ìjọkélébé ìjọkélébé. Tọmọdé tàgbà ló mọ ìrẹ nílé, tọ́túmọ̀ ìrẹ lóko. Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó mọ̀ láyé fi ń gba ẹ̀sùn ju òní yẹ ẹ́ ti. Ojú kì í máa kó gbogbo lójú àwọn ọmọ abẹ́ ẹ̀kọ́ ìmọ̀tẹ́ta. Bàbá máa gbọ́ bóyá bóyá wá máa gbọ́ ẹ̀wà yé ikú ẹ̀wà ayé ọ̀yà o. Ṣó ń gbádùn mi o. Ó yá ẹwà yé ikúṣẹ́ ẹwà yé ọ̀yà. Ẹ̀wò tàgbọ̀nrín ẹwà wo tòkété lóko lóko ìwájẹ. Ẹlẹ́ṣi máa gbọ́ kán wá yé ikú kán wá yé ọ̀yà o. Alábí Alábí máa jóbọ̀ lọ́jọ́ mi àsìkò. Ẹ̀gbọ́n mi nìyẹn. Lámìdí Alábí súnmọ́ mi sí tòsí. Lámìdí Alábí níbo ló ń lọ́sẹ̀. Ọlámìdé ló gbé mi débi tí mo fi mọ bá ń gbẹ́lúwo tó wá ti tọ́sẹ̀. Alábí dà mo ní yé èpè òṣòǹgọ. Alábí ó yá ẹwà yé ikú ẹwà ayé ọ̀yà o. Ẹwò tàgbọ̀nrín ẹwà wo tòkété lóko lóko ìwájẹ. Lábìdé àgbẹ̀dáko lóríṣiríṣi eré oko rẹ̀ já búrátá. Ikú wọko ó jókòó ìjẹbádé máa tún dé. Ọ̀yà wọ́pọ̀ ó jókòó àjẹbébè jẹ́. Ẹ ò wá wà kan rí oníjẹ ìgbẹ́ ọkàn fi òkété jẹ ó fọ́mọ́ jù. Ó tún yọ fèrèsé sílé olóko ògùn bínú o ṣe ló ń gbé gbá ọpẹ́ o tó ń ṣògo fọ́lá. Gbogbo olẹ̀dì ọ̀la o ẹbí lo àdúpẹ́ yìí. Torí Alábí torí aya Dr. Alábí yóò mọ̀ bá Alábí this kind God o. I never see your type. This kind of could be combination. Hey, sister, see for this kind of. Ah, I never see your type. Hey, this kind of. The holy day, and I be so mommy, see me say, this kind of. I never see your type. Mo ti omo ti.
Jesus logo moti layo Jesus hallelujah titi ayele mi o ma hallelujah hallelujah oba to ba wa se ta fi debi Hallelujah, hallelujah. So I'm. Oh, come on, Jesus, to Baba, nibi, eno wa soke. I'm on out to Baba, nibi, eno wa soke. Ewa ma soke. Hey. Oh, come on, out to Baba, nibi, eno wa soke. Ewa soke. Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah, oh yeah, woni. Hallelujah, oh yeah, hallelujah, hallelujah, hallelujah. Igba gogo shala yomi, igba gogo shala yomi. Satani lo ibanu je eho, igba gogo shala yomi oh. Igba gogo shala yomi, igba gogo shala yomi. Satani lo ibanu je eho, igba gogo shala. Oya eshe ni pite ti, eshe ibite bade. Adupe o Jesus e. Ibite mu alo baba o, eshe ibite ti bere. Eshe ibite bade, adupe o Jesus o. Ibite mu alo, eru Olorun ba mi. Eru Olorun ba mi o. Sẹ́nitọ́ mo lè dàdú ẹ̀rù rẹ̀ bà mí ẹ̀rù ọlọ́run bà mí ẹ̀rù ọlọ́run bà mí ó jẹ́ ohun tó bá ti pinnu láyé èèyàn kò sẹ́nitọ́ mo lè dàdú mímọ́ ni jẹ́ bàbá ò mímọ́ ni ọba tí kò yí padà ìyìn ló yẹ ọ o ọlọ́run bà mí mímọ́ ni mímọ́ ni. Ọba tí kò yí padà ẹ̀yìn ló yẹ. Elédùmarè bàbá tó ń lọ níwájú tó fàṣọ náà bòrà tó ń wọ̀ lẹ́yìn alábòfófó olórúwọ̀ láì lábùkù. Olórí ríran ríran bàbá mi ọkọ mi o. Ẹ̀yìn tí ẹ ṣe àtẹ̀gùn ìránṣẹ́ rẹ̀ ìwọ tí ó ṣe ọ̀run ni. Gba ogo fa ogo ọ̀la ẹ̀yìn tí ẹ ṣe àtẹ̀gùn ìránṣẹ́ rẹ̀ ìwọ tí ó ṣe ọ̀run ní ibùgbé rẹ̀ o ẹ̀yìn rẹ̀ ni yóò máa wà lẹ́nu mi títílá. Ogoye
eniyan le eyi pada eniyan le se leri ko ye sugbon olorun mi ko ni sala iwose oya mo ni mele sadupe ore oluwa mele sadupe ore baba mele sadupe ore oluwa mele sadupe ore baba melodi kinka ninu ore oluwa melodi kebika ninu ore baba o se o jesu to ni gbogbo ogun. Thank you.
Fotografa, tu podes, fala, ele vem.